ìṣàlọ́ ọlọ́jà ń jẹ o lápò ọjà o ìròyìn ẹ̀. èmi kẹ́ ti kọ́ ìyàwó ni mí. Yàwó gan lèmi gan. Oje, Jago. Jago. Ọ̀kàrí. Mo fẹ́ tọ́jú rẹ̀ wo ni òṣèlú ọ̀hún mi. Kí ló máa sọ ti jẹun ló sáà ti jí báyìí? Tí ẹ̀rẹ̀ bá jẹ́ ọjẹun, ṣùgbọ́n tí ẹ̀rẹ̀ òdi oúnjẹ tí ẹ̀rẹ̀ bá ti gbọ́. Ọ̀kàrí. Báwo bá rántí wá? Ọ̀kàrí. Gbọ́gbà. Gbọ́ bá rántí wá. Ọtí kọ̀, ọtí ní. Jago. Ẹgbẹ́ sọ yìí wí. Èmi náà tí kò ní ọjà àti ọ̀sẹ̀ òun. Ọwọ́ ìyá ló ti jẹ́ èmi ọ̀sẹ̀ báyìí fún ọ. Orí ẹ̀ tí o pé yóò tó wá. Ògùn rè. Ìwọ. Yahoo ní gbogbo wa. Ìyá Jago. Ìyá Jàlá. Ọ̀rọ̀ kan mo ní kí n sọ fún yín. Kódà ká rí ìmílẹ̀sí ara wa ká mọ̀ pé lẹ́rẹ̀. Jago èrè tí ọ̀dà, Àjàlá èrè tí ọ̀dà. Àná ọ̀nà sáré àwọn máa ń gbó bẹ́ẹ̀ wọ́n rán ń gbó. Mo wá ṣẹ́jú sí pé Jago máa náà bẹ mo ṣẹ́jú ọmọ mi ọ̀gbọ́. Wọ́n rán gbó sílẹ̀ àná ni. Bàbá Jago sọ ọmọ tó ń sọ lẹ́nu ọmọ tẹ́mi àti ẹjọ́ bí o ní ọ̀pẹ Jago lánàá wọ́n rán ń gbó ní jọ́ìntì oníjàgò dẹ lówó wà mọ solúsọ ọmọ tó lè ṣe. Mo ní kí n má ṣe fi jó ìrìn tí mo nà tẹ́ ẹ̀ náà mi padà. Ayé mi tèmi bá mi. Bàbá Àjàlá ìwọ náà gbẹrọ tó ń sọ lẹ́nu dirty language ọmọ tẹ́mi àti ẹjọ́ bí oníbó bá náà mọ̀ tán. Wọ́n ní bàbá péré àpàrọ̀ Jago ìgbà lánàá kí ló ń lọ mú ní jẹ́ǹtì tí wọ́n rán ń gbó káàkiri. Ìlọ́bẹ̀ mi ò dé bẹ́ẹ̀ ìlọ́bẹ̀ o. Ìwọ wo? Ó sì ń bá. Ṣé bàbá ọmọ ni? Ọmọ yìí parọ́ o. Ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yọ̀ọ́ Àjàlá ó ti parọ́. Bàbá Àjàlá. Àjàlá ti parọ́. Ẹ mú dáadáa. Fún tó ṣeun ìwọ náà lọ jẹ́ǹtì ọlọ́ba wọn rà. Kí àìbálẹ̀ náà mọ̀ sí báyọ̀ ẹ̀ nà dáadáa ìyá Ìjẹ̀dá. Ẹ jẹ́ àná ọmọ yìí kẹ́ ẹ bá wí ni. Sórí kó o tó sọ mí lẹ́nu yóò sọ fún ọ pé ìran mi kan kéré jọ́ǹtì láìsí pé bí pọ́n oúnjẹ wà ní gbogbo ẹ̀kúnlé lúlù níwọ̀n ìbàtì. Wọ́n lè jọ́ǹtì. Wọ́n lè jọ́ǹtì. Wọ́n lọ bẹ̀ mọ́. Wọ́n lè bẹ̀ mọ́. Wọ́n lè bẹ̀ mọ́. Ọjà sínú ilé fún mi. Orí gíẹ́gíẹ́. Irú rẹ̀ àdá wọlé lé. Ọmọ tí mo fi tẹ̀sẹ̀ pé bí pàbíyà ń jẹ ó wá ń lọ sí jọ́ǹtì kiri yóò sojú èmi àti bàbá ẹnu lé mi. Jago ọmọ ìyá yín bàbá rẹ dà. Kí ló dé? Ẹ̀mọ pátítà lọ apá ogun ẹ̀rọ àmọ̀dárì mi gbà tá à ń bọ̀ ẹ mọ ibi ilé ọlọ́tí ẹ wá mọ àwọn tó ń jókòó jẹ́jẹ́ tó ń mọtí àmọ̀dárì mi bó tún sọ pé tó tún sá fún wọn lọ́tí ẹ mọ̀ dí ìyá kan tó báyìí ẹ̀rọ àmọ̀dárì mọ́ tún náwó sí ẹ̀yin bàbá rẹ náà Jago ayé rẹ bàjẹ́ lónìí bàbá rẹ náwó sí kí yóò yà tí ẹ tánú lé lónìí. Ẹ mọ̀ kò bá ẹni ní sọ pé mi sọ fún yín o. Mo wọlé lọ yìí ní sọ pé ọ sọ fún mi. Yóò sojú èmi àti bàbá rẹ ní ilé lónìí. Bẹ́ẹ̀ fẹ́ máa lọ tẹ̀ mọ́ pariwo nù. Àyìnlá mi jẹ́ nǹkan bùrù oṣù mo dúpẹ́. Ọkọ̀ àrùkẹ́. Àjàgbé mi já mi tí wọ́n ń polongo. Ọkọ̀ àrùkẹ́. Ilé ẹ̀kọ́ mọ̀ dàbí mo ṣe mo dúpẹ́. Àrùkẹ́ mi náà rè o bèbí o. Àrùkẹ́
ṣáàmà mi ò sì mo dúpẹ́ bàbá jago náà rè o. kẹ́yìn lé. Ó já mi lára jẹ. Kó kẹ́yìn orí ibú wọlé. Sọlọ́rí ibú rẹ̀ bó ṣe ṣe nu. Tẹ́lẹ̀ òde tẹ́ pawó. Ọ wà gbalẹ̀ ọlọ́tí lọ́rẹ̀ ìmọ̀ náwó nílé ọlọ́tí. Àti dí ìyá kan bàǹbà tẹ́lẹ̀ òun wọlé lórí. Ṣé bàbá jẹ́ tọ́ni tẹ̀lọ́rùn lórí ibú àlòdì? Ìdí ìyàwó ló tún lè fẹ́ ju ìdí èyí lọ. Tó o bá ní ìtòlú ọmọdé àbí èyí. Báyìí lẹ́yìn sẹ́dí èyí ètò báyìí. Àbí gángan yọ sí iye ètò ọ́. Okùn orí ibú rẹ̀ tó so mọ́rọ̀. Okùn kọ̀ táyì lè. Èmi ò ní wé mọ́ lónìí. Inú wé pàtí ẹ̀ lónìí. Sọ́ọ́ yẹ ọkọ wẹ̀. Bẹ́ẹ̀ bá tọ́ lórí ibú rẹ̀. Tọ́ba bí Ẹ̀yìn wọ́n ọkọ mi. olórí ibú yẹn. Yé ẹ̀yọ́ kọ̀. Inú wé pàtí Yé. ẹ̀ lórí ibú Lọ́wọ́ pa mi. wàláì tí ẹ bá tẹ tìyá rẹ ti mọ ìjọba ọjà ẹ̀fọ́ ni wọ́n wo òní náà ló tọ́ba bí ọ̀dà dúró dé mi wọ́n. Èrè dúró dé yìí. Wèé mọ́ lọ́mọ yìí. Ètò ìṣòwò ó ti ṣe padà. Wá wọn àbí èmi náà ń bọ̀. Èrè dúró ìjọba pa mi. Alárágbá yìí dá ń ṣàlàjẹ́ o Aládé TV.